kí la rí gbọ́. Ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí. Fún ìròyìn tó pérégedé bó ṣe ń lọ lójú ago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Thank you.
Basit Mashahud Ramadan Jibril Al Amir Al Kitwi mo je omo bibi baba wa Sheikh Mashahud Ramadan Jibril ope nu fun Olorun emi na baba wa dupe tan wa nse odun 81 yi pe a nse adua leni ko tori ko si odun mi leyin odun itunu awe atodun leya amo iranti ti Quran so pe fa zakir fa inna zikra tenfa ole mominin era won yen letin ti won tin lobo leyin ninu ojo ori won ninu ojo igbesi aye won was a kirihun bi ayami lai era won leti pe pe nu awon ojo olohun na lojo ti won lo yen ohun ni rujoko ti ajoko ni rojo oni lati dupe fun olohun lati tun toro alekun komi ni arahaj muhammadu said muktada oluwa lo se baba wa sheikh ramadan mashhud al kitui mojo mo si won ninu awon mo kewu mo tu wa je kan ninu awon ana won temi na fe omo baba se ramadan baba o ka wa sana omo ni baba pe wa ise omo ni baba nse wa baba won je nikan to ja si wi pe ko se ni ti won le ba se baba o si nfe ki nkan ko ma ri bon ba se fe nitori wi pe ko le da fun won ko le da fa wa na ni baba da pupo adua ta ma toro fun won na ni pe kolorun je kemi won gun si pelu alaafia alekun ola alekun gbigba adua tolorun ti se fun won olorun ko tun salekun e kolorun wa je kari won pe iru won o ti igbodo ku bayi kolorun yen kemi won gun fun wa ko ma wa gba lafia won oruko mi ni alaja medina tela omo mu je si baba tin ba ni kin bere mo le ma le so ton sugbon je kin so ni soki baba je eyan kan to je pe won ko eyan mora baba duro ti mi up ti bu mo se n ba yin soro ina baba wa lara won to je pe mi o le so pe mi o leyan baba wa lara won to duro ti mi won ni beyan ba pe beyan pe 120 gan eyan ni fe ki eyan e ko lo ebe la nbe olorun olorun jo ko ma ti mu won lo bayi gbogbo wahala ti baba se moshalashi ile ke gbogbo e kolorun jo kolorun je ki baba tun lo ni soju emi won bayi kon ri ere kon ri je emi gigun alafia because bi o ba salafia na ko si nkan teyan se laye alekun alafia ko lon jo ko ba wa se fun baba gbogbo awon omo to wa tara baba jade atomo ton fe nu bina ko lo ma ki baba foju sukun eni kankan wa oruko mi ni alaja briganiu okun ade ti abani ka soro nipa baba alakoko ti ni won ba agba ti emi fi wa lara won ti mu ri nipa baba ni pe nkan ti awon oni bo ma npe ni leadership by example nipa yi pe baba koja ni pe a ron nise ba ni debe ni oro baba ki n se pe e lo ma se be se nse lohun na ma participate baba like eyan ma soto ohun na de ma soto ko si bi nkan ba se sele a so fun yin pe e sa ti soto fun te ba ti soto fun ko si bi nkan na se le to onigba to ohun na wa aforiji lodo olohun o ti dido ko n foriji yan e ma se be mo njo mi o si ye ke se ni be a le ja lara won a na fe pe ka sha ma wa lara because ojojumo la n ri e kokko lara won ki olohun je ki ari won pe
kon lo nje pe gbogbo gba ti kon sin wa jina kon sin wa jina kon sin wa jina kon sin wa jina ma pada leyin mi ro bi olohun ma pada leyin mi ro bi olohun njo aye ba dide tan lawon oni gba njo re ba do ta ti won mi rin seyin ma pada leyin mi ro bi olohun oruko mi ni imam ismail olawale buseri akafe mo je omo keo mo si je omo fun won baba dada ni baba just fun mi ni gbogbo ona ti ko omo keo ni mo si tun je fun won baba tori imi ba baba markas ni markas agba awon ni o gba mi wole ni 1980 ti mo mo markas lagba ti mo de ti mo baba baba je olododo ati oloti to iyan ati en to ni farada ni gbogbo ojo ona won duro ti afa won ti se sheikh adam ti o si omo ke o kan to tun duro ti won be ta le so pe ah en ta le fi je won ni ko si ni mo sheikh adam e ti wa ni ja tan se leni ko lo je won se 90 won se 100 pelu alaafia ara ati fokan bale ati bo asiri to ga olorun ko ba ko wa sise ni lati yori ko lo si te ogba fun won wala nabi la haula wala quwwata illa billahi aliyil azim oruko mi ni abdul hamid ti alias mi je kishki ali kishki mo je no awon faojo elekeji awon second se to jare no gba yi ah nkan ti mo le so nipa baba po sugbon shoki baba wa je nikan to se wi pe kolon je mi won ogun won je nikan ti won ki fiyan sinu teyan ba se baba baba so pe o se bayi fun mi so won e si yan ti ma fi nkan dudu sinu tin tu fufun sita mo le ran ti ayo kan si meji Morocco le mi ti sese de baba na lo fun mi ni scholarship ti mo fi lo si Morocco mo lo study nbe atelomi na pata denjo e a so fun pa nbo Nigeria akan de adele won na ni ah ile ti su moto mi o ra nkan kan se ba iwa ni kan fi gbe yin lo le mi na ah ati moto ti wa to fe gbe wa gba ta fe lo Morocco e la kokko moto baba gangan ohun na fi gbe wa lo si airport inu nkan tan se fun mi to pa to se fe lomi na sugbon tan se fe mi ni pe igba ti mo be first born mi akobe omo mi baba ni ki mu date to wu mi fun ni iko mo omo na so to se pe lai se pe boya mo meni kan wa ba won pe mo fe ke wa bi ko mo mi won ni ki mu date to wu mi so o po lori se se nkan tan se fun wa olorun wa ni ki baba sheikh mashur ramadan ki ojo ori ti won tuju ta fa won lo inu ore ni inu dunun ni olorun je ke mi won ogun apada si bo olorun ni jo ba won ero ta olorun ni jo se lori won oruko mi muhammad ismail ajitol lo to en to je egbon temi ni o jade ni morikas salam ni bi sugbon lati gba tegbon mi ti wa ni morikas salam ni mo ti ni ife baba lo ti wa ni okan mi to je pe alhamdulillah pe mo je bi ololufe baba sugbon ni nkan to n se mi ni mo to je ki n so pe bi a mo wa sumo baba niwonba ti asumo won si ohun naa ni nigba ti programu wa lori kilari gbo ramadan aladun ti a wa ba baba pe ah baba a fe gba aworan yin kale fun ramadan programu wa lẹ́ẹ̀kan ọjọ́ kan oṣù náà ta lọ sọ bàbá ni bàbá ni bísímìlá iṣẹ́ ọlọ́run ni iṣẹ́ ọlọ́run kẹrẹ ó yá sí wa ní kò yẹ kó sú wa ní ṣíṣe láì fún bàbá ń kọ́bọ̀ láì fún wọn ní nǹkan kan bàbá sì gbà wá tọwọ́ tẹsẹ̀ ó jẹ́ nǹkan ìmọ̀ tí ó yá mi lẹ́nu ní ọjọ́ náà pé bàbá ti yá pé kàtẹ́ tó rí wọn pẹ̀lú wàhálà pẹ̀lú dáàmú pé kíní bàbá wọn wà so difficult láti rí tí a bá ti lọ pẹ̀lú ayò ọkàn pé afẹ́rí bàbá ọlọ́run máa ń jẹ́ kí o ṣe ṣe nfa wọn jọ wá lójú púpọ̀ ní ọjọ́ náà bá lọ́rọ̀ ẹ̀mí bàbá àti rí wọn báyìí inú wọn ń dùn kọ́lọ́ jẹ́ kí a rí wọn pẹ́ kọ́lọ́ kó bá lọ́rọ̀ ẹ̀mí wọn lọ́la nẹ́ muhammad. kí la rí gbọ́ ètò tí a fi ọ̀nà ara gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yìn olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jáǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó pérégede bó ṣe ń lọ lójú ago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.